Ìkòròdú ọ̀gá, Ìkòròdú ọ̀gá, àwọn alákọ̀wé ló ń gbé bẹ̀ o, àwọn alákọ̀wé ló ń gbé bẹ̀. Adamson Adémúyìwá o, ṣóun lọmọ Ìkòròdú ọ̀gá o. Mo ní bó bá wọ olúgbọ́gọ́dí ire lòpó lé. Mo ní bó bá wà rẹ̀ ṣàkójí ire nísàlẹ̀ o. Mo ní nítorí ìtani ni mo ṣe wá. Mo ní nítorí Adamson Confidence Adémúyìwá ọmọ Ọ̀nàbànjọ ló gbé mi débí. Ọ̀rẹ́ Khalid tímọ́tímọ́ 5 and 6 Khalid ló gbé mi débi toró ló ń sọjọ́ ibi lóní o. Mo lọ́ọ̀rẹ́ rẹ̀ Khalid ló ní kí n wí fún ọ wípé happy birthday to you. Àǹjọ̀lá Olúwa Adéwálé ló ní kí n bá òun kí ọ̀rẹ́ òun àtàtà Adamson tó ń sọjọ́ ibi lóní o. Ó ní kó rí jẹ́ òpẹ́ láyé. Ó ní bẹ́ẹ̀ ó ní mú ọ̀rẹ́ lú àwọn bàbá tó bí ọlọ́mọ gangan. Ó ní tí à ń kẹ́bọ̀ ìsìsì Ìkòròdú ọ̀gá ní kẹ́ ẹ bá mi dé. Ìkòròdú ọ̀gá ní í ṣe lé bàbá tó bá Adamson lọ́mọ gangan. Mo ní jẹ́ ń gbẹ́rẹ́jẹ́ wẹ́rẹ́wẹ́rẹ́ jẹ́ ń jíṣẹ́ tí Khalid rán mi. Mo ní Ìkòròdú ọ̀gá ní í ṣe lé bàbá tó bí ọlọ́mọ gangan. Ìkòròdú ọ̀gá o, Ìkòròdú ọ̀gá ilé ọmọ ẹ̀lúkú mẹ́dẹ́mẹ́dẹ́. Mo ní ẹ̀lúkú mẹ́dẹ́mẹ́dẹ́ ọmọ ìmàlẹ̀ afàlẹ̀jẹ̀. Mo ní Ìkòròdú ọ̀gá ọmọ ẹ̀lúkú mẹ́dẹ́mẹ́dẹ́ ọmọ afàlẹ̀jẹ̀ bí ẹni tí òróbìnrin rí. Mo ní bí ogún bí ọgbọ̀n níbẹ̀ nílé bàbá tó bí yín lọ́mọ gangan. Mo ní bẹ́ẹ̀ ni ọmọ ìlú tí kò lálàbàrù kankan nílé bàbá tó bí yín lọ́mọ. Mo ní gbogbo wọn lọ̀gá nílé bàbá rẹ̀ gangan. Mo ló máa sáwọn ní gbóríkì gbóríkì ó máa sáwọn ní gbóríkì gbóríkì. Mo ní ọmọ Ìkòròdú ọ̀gá. Mo ní ṣe bí iṣu mẹ́fà ní iṣu Ìjẹ̀bú. Wọ́n ń jẹ méjì, wọ́n á ta méjì. Mo ní ṣe bí òòṣà ìlúkúlẹ̀ ń fi méjèèjì tó kù bọ nílé bàbá tó bí ọlọ́mọ gangan. Ọmọ akénígbókẹ́rù ó bara ọ̀nà. Mo ní ó máa gbóhùn ẹnu mi. Ire báyìí lójó owó rí o. Adamson Confidence ìrere ló máa rí. Ìrere ló máa rí ojú rẹ̀ ò ní rí bi. Ojú àwòdì kì í rí bi. Ojú àṣà ìrẹ́ràn ojú rẹ̀ ò ní rí bi. Lágbọ́ Ọlọ́run bá wá wá gbó o. Àwọn òbí rẹ̀ ò wá ní fojú sunkún ẹ lágbọ́ Ọlọ́run bá. Ìrere lónìí o. Ìrere lónìí o. Ìrere ló mọ rí. Lágbára ṣe èdùn. Mo lọ́rẹ́ rẹ̀ àtàtà lóní kí ọ lóní poríkì rẹ̀ jáde. From Tianke Voices we wish you happy birthday o. Long life and prosperity o.